2 now on the night. There they go. It's Lewandowski again. It's 2 for Lewandowski. It's yet another one for Barcelona. Oh, what a giveaway that is. Right, Rafinha, who makes the most of the mistake by Ramsey. And we've still got... Ìròyìn ayọ̀ ni ó jáde láti orílẹ̀-èdè Spain lẹ́yìn tí ikọ̀ Barcelona ti fẹsẹ̀ múlẹ̀ pé àwọn kì í ṣe ẹgbẹ́ kékeré nínú ìdíje Champions League. Ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lánàá ní pápá ìṣeré Spotify Camp Nou bí Barcelona ṣe na Newcastle United láàmì-ìlàkà nínú ìdíje ìpele mẹ́rìndínlógún lẹ́yìn tí wọ́n ti gbá ayò kọ̀ọ̀kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́sẹ̀ tó kọjá. Ọ̀pọ̀ ènìyàn rò pé Newcastle máa na Barcelona ní ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ lánàá yàtọ̀ pátápátá. Ìfẹsẹ̀wọnsẹ̀ náà parí sí Barcelona ní 2, Newcastle United sì ní 2. Èyí túmọ̀ sí pé àpapọ̀ ayò náà jẹ́ 8-3 8-3 aggregate. Àwọn àgbà bọ̀ wọ́n ní adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Láti bẹ̀rẹ̀ eré ni Barcelona ti fi hàn pé àwọn kò wá ṣeré rárá. Agbábọ́ọ̀lù akọni Robert Lewandowski kò ṣeré rárá bí ó ṣe gba ayò 2 wọlé. Kò tún wá tán síbẹ̀ ni Rafinha náà tún fi ọgbọ́n rẹ̀ hàn láti gba ayò 2 mìíràn wọlé. Àwọn ọmọdé kéékèèké tí wọ́n ń gbé Barcelona gẹ̀gẹ̀ bíi Lamine Yamal, Marc Bernal àti Fermin Lopez náà kò gbẹ́yìn. Ọ̀kọ̀ọ̀kan ni ó gbá bọ́ọ̀lù sínú àwọn tí inú wọn sì dùn. Ẹ jẹ́ kí a sọ òtítọ́, Newcastle náà gbìyànjú ní ìdajì àkọ́kọ́ ní Anthony Elanga gba ayò 2 fún wọn wọlé, èyí tó mú kí àwọn olólùfẹ́ Newcastle nírètí pé àwọn lè borí. Ṣùgbọ́n ní ìdajì ìkejì, Newcastle kò rí bọ́ọ̀lù gbá sínú àwọn rárá. Barcelona bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù lọ́nà tó yàtọ̀ pátápátá. Wọ́n ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ Newcastle. Yàtọ̀ sí wípé Newcastle fẹnu délẹ̀ nínú eré yìí, ìròyìn tún tẹ̀ wá lọ́wọ́ pé agbábọ́ọ̀lù àárín wọn Sandro Tonali farapa díẹ̀ nínú eré náà. Èyí jẹ́ ohun ìdààmú fún akọ́nimọ̀ọ́gbá wọn nítorí wọ́n ní eré gidi kan lọ́sẹ̀ nínú Premier League láàrin àwọn àti Sunderland. Ní báyìí, Barcelona ti tẹ̀síwájú sí ìpele 4 tó kù, ìyẹn quarter final. Àwọn olólùfẹ́ wọn káàkiri àgbáyé ti ń dúpẹ́ lọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá wọn fún iṣẹ́ ribiribi tó ṣe. Gbogbo ojú ti wà lára ẹni tí wọ́n máa fẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú rẹ̀ nínú ìpele tó kù, ìyẹn Atletico Madrid ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2026 ní pápá ìṣeré Spotify Camp Nou náà ni ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò ti wáyé. Níbí ni a ti dẹ́kun ìròyìn lórí eré ìdárayá. Juliet Fọláṣadé fún ìkànnì Jígí Alára. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.